Yeah, Sunday. Gbogbo ẹ̀ ló ráyè. The shape everything ó ráyè. Ibi tí wọ́n bí wọn sí inú ẹ̀kọ́. Èmi ò mẹ́kọ́ pọ̀. Ẹjọ́ mélòó la jẹ́ kó o lò lẹ́yìn? Èmi ò pẹ́ tí mo fi sá kúrò. Ẹni tó ń bẹ̀rẹ̀ gbà yẹn yìí. Tí ọba àsòkò sí àìsí mọ nǹkan tó ń ṣe. Kúrò lọ, bá kúrò lọ. Đúng không? Một có béo như của nó đi cả. Pẹ̀lẹ́ kẹ́ máa wọ aṣọ báyẹn fún fídíò torí ìtì. Nhưng mà thì sẽ thêm 3 tiếng bún nha rồi. Ẹgbẹ́ yẹn sí. Kí ni yìí ló yẹ ká já ilé ìpè mi? Kátẹ́gùn yẹn lè máa wọlé. Ìyá Sunday. Ọgbọ́n yẹn. Ìyá jẹ́ ní ọ̀gbọ́n dára. Ẹ bá ti sílẹ̀ igi náà fáyé. Sá. Kò sígbà tẹ̀ lé kíkì. Anytime. Ọbẹ̀sùn. Bàtà. Let's push this. Ó ti dà. Todo. Ó ti dà bẹ́ẹ̀, ó ti dà. Ẹ ṣeun.